This is as the Commission explained that 9,518,188 new voters were added to the existing register of 84,004,084 voters. The INEC chairman, Professor Mahmoud Yakubu, said this in Abuja. Yakubu, however, explained that the figure is preliminary because Section 19(1) and 2 of the Electoral Act 2022 requires the Commission to display the hard copies of the register of voters for each registration area, ward, and local government area. The Act also requires INEC to simultaneously publish the entire register on the Commission's website for a period of 2 weeks for scrutiny, claims, and objections by citizens not later than 90 days to a general election. Yakubu added that the Commission will display the physical register at designated centers from 12 to 25 November this year. The United States government has authorized the evacuation of its government employees and their families from Nigeria over potential terrorist attacks. The U.S. State Department announced the approval of the evacuation in its updated Nigeria travel advisory. The United States and United Kingdom had warned of a possible terrorist attack in the capital, Abuja, especially aimed at government buildings, places of worship, and schools, among other targets. Consequently, the department authorized the departure of non-emergency U.S. government employees and family members due to the heightened risk of terrorist attacks, while the federal government, through the Minister of Information, had dismissed the security alert, stating that Nigerians are safer now, as it maintained that Nigerian armed forces were on top of security challenges in the country. The federal government has developed a flood emergency preparedness and response fund, also known as flood fund, to tackle floods by providing grants and loans to businesses, industries, and academia, among others. The government outlined the crude oil account, Federal Inland Revenue Service, donations, and endowments, among others, as avenues to raise money for the flood fund in its new National Flood Emergency Preparedness and Response Plan. In the document made available to journalists by the Federal Ministry of Humanitarian Affairs, Disaster Management, and Social Development, the government said the flood fund will complement the existing ecological fund towards addressing the flooding issues in Nigeria. It further stated that the sources of funding will adopt a pooled funding model into the flood fund of each state, managed by the technical committee coordinators, while providing updates on the flood situation in the country. The Minister of Humanitarian Affairs, Disaster Management, and Social Development, Sadia Farouk, disclosed this as of October 24. About 612 persons had lost their lives due to disaster, adding that about 3.3 million persons were negatively affected by floods. African Development Bank says climate change will cause a decrease in yields of 8 to 20% for Africa's rain-fed crops over the next 20 years. This was disclosed by the bank's Vice President for Power, Energy, Climate and Green Growth, Dr. Kevin Kakuki, who spoke at a webinar titled Climate Smart and Digital Agriculture Solutions, the Silver Bullet to Attract Youth. Dr. Kakuki lamented that agriculture across most of sub-Saharan Africa is still predominantly rain-fed. Therefore, it is extremely vulnerable to both short-term fluctuations and long-term changes in climate conditions. Also, African Development Bank's Vice President for Agriculture, Human and Social Development, Dr. Beth Dunford, noted that while agriculture holds tremendous potential for job creation in Africa, its current traditional form is not attractive to young people for various reasons, including negative perceptions. 3.3 million persons were negatively affected by the floods. Now to sports. Nigeria's under-17 women's national team, the Flamingos, today lost to Colombia in a penalty shootout during the competition semi-finals. The Powerpuff Girls beat Flamingos to reach the final of the under-17 Women's World Cup in India. The game ended with no goal from both teams without the extra time and settled with a penalty shootout. Recall that Nigeria's under-17 girls Flamingos
have already put up a few trays at the ongoing FIFA Under-17 Women's World Cup finals in India. The Flamingos have become the first African team to reach the semi-finals of the competition after ejecting the United States in sensational fashion. They have put a total of 36 shots on target, making them the side that have created the most opportunities of the 4 teams left in the competition. And coming from the foreign scene, Russia has told the United Nations Security Council that Ukraine is preparing to use a dirty bomb laced with radioactive material on its own territory. Russia's deputy UN ambassador told reporters that Moscow sent a letter detailing the allegations to the United Nations and raised the issue at a close meeting with the United Nations Security Council. Also, Kremlin spokesman repeated Russia's allegations and said the West was foolish to dismiss them. However, Ukrainian President Zelensky denied the dirty bomb allegation. He added that the reports showed that Moscow was planning such an attack and seeking to blame Kyiv. France, the United Kingdom, and the United States said the allegations were transparently false, and Washington warned Russia there will be severe consequences for any use of nuclear weapons. And that ends the evening news on OSBC TV. Join us at 7 for the major reports. Thank you for watching. Good evening. Araba ni baba, ẹni abálàbà ni baba. OSBC Television Channel 32 UHF, Star Times 113 àti Free TV 502. Pẹ̀lú èèkàn ayélujára osbcng.org ti gbé àwọ̀ tuntun wọ̀. Ẹ máa pàdé wa ní gbogbo ìgbà fún àkànṣe eré oníṣe. Ọ̀rọ̀ lọ́gọ́rọ̀ ilẹ̀ tí ọmọ pàṣẹ ọkùnrin ara ilẹ̀ pàṣẹ eégún tó máa ń wájú ẹ̀. Ìròyìn eré ìdárayá. Ọ̀rọ̀ sùnùkùn tí gba ojú sùnùkùn. Nígbà tí Olódùmarè rán gbogbo àwọn irúnmọlẹ̀ wá sílé ayé, wọ́n kàn ń sùn, wọ́n ń jí ni. Kò séèyàn kan tó mọ orúkọ tí ọjọ́ jẹ́. Àwọn wo ni ẹ pè ní àwọn irúnmọlẹ̀ tó wà sáyé, àwọn ni Òòṣàlá, Ọbàtálá.
àkùṣẹ́ látàárọ̀ ìròyìn ìrọ̀lẹ́ la mú wá fún yín Mojíbọ́lá Káyọ̀dé Ọ̀kẹ́ lórúkọ mi. Owó tó lé ní bílíọ̀nù 63 náírà ló ṣe é ṣe kí orílẹ̀-èdè yìí ná lórí sísan àjẹmọ́nú fún ààrẹ Muhammadu Buhari, igbákejì rẹ̀ Yẹmí Ọ̀sínbàjò, àwọn gómìnà àtàwọn míì tó dipò òṣèlú mú nígbà tí wọ́n bá fi kúrò lọ́fíìsì lọ́dún tó ń bọ̀. Ìròyìn fi ni pé ọ̀rọ̀ àjẹmọ́nú náà kò yọ àwọn mínísítà, àwọn kọmíṣánná, àwọn ọmọlé aṣòfin àpapọ̀ àti tìpínlẹ̀ tó fi mọ́ àwọn olùdámọ̀ràn pàtàkì sílẹ̀. Àlàkalẹ̀ àjẹmọ́nú náà ń tọ́ka sí pé owó tó lé ní bílíọ̀nù 3 náírà ni yóò bọ́ọ̀dì sọ́dọ̀ ìjọba àpapọ̀ nígbà táwọn ìpínlẹ̀ yóò gba ohun tó lé ní bílíọ̀nù 60 náírà. Àjọ tó rí sí pípín búrújì ilẹ̀ yìí ló fi àlàkalẹ̀ àjẹmọ́nú ọ̀hún sórí ìtàkùn ayélujára rẹ̀. Ìròyìn fi ni pé àjẹmọ́nú náà tún yàtọ̀ sí owó ìfẹ̀yìntì táwọn tó dipò òṣèlú mú yóò máa gbà lẹ́yìn tí wọ́n bá kúrò lọ́fíìsì, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tájọ tó mójútó pípín búrújì ilẹ̀ yìí fọwọ́ sí. Sísọ ìlọ́po mẹ́ta owó táwọn èèyàn náà ń gbà nígbà tí wọ́n wà lọ́fíìsì wọn yóò máa gbà lówó ìfẹ̀yìntì, nígbà táwọn gómìnà tẹ́lẹ̀ rí kan yóò máa gba iye tí wọ́n ń gbà lówó oṣù gẹ́gẹ́ bí owó ìfẹ̀yìntì títí ẹlẹ́mìí yóò fi gbà á. Bákan náà ni wọn yóò láǹfààní sí ọkọ̀ tuntun lọ́dún mẹ́ta àti ilé ìgbésí ibikíbi tó bá wù wọ́n lórílẹ̀‐èdè yìí. Àwọn èèyàn náà tún láǹfààní ṣètò ìlera ọ̀fẹ́. Ṣètò ìlera ọ̀fẹ́, àtúnṣe ọkọ̀ wọn àtàwọn àǹfààní ní ìbẹ́ àmọ́ṣá. Ọ̀pọ̀ àwọn èèyàn orílẹ̀‐èdè ló ti fojú àtọ̀wò àgbékalẹ̀ náà ní pàtàkì jùlọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí. Alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Èkìtì Joy Akínọlá, ojúgbà rẹ̀ nípínlẹ̀ Benue Mike Vembe àti tìpínlẹ̀ Ògùn Bọ́lá Lawal abẹnu àtẹlu àgbékalẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, kì í ṣe ohun tó bójúmu láti máa san owó gọbọi bẹ́ẹ̀ àjẹmọ́nú fáwọn olóṣèlú nígbà táwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láwọn ìpínlẹ̀ kò tí ì rí àjẹmọ́nú àti owó ìfẹ̀yìntì wọn gbà. Wọ́n wá panupọ̀ pé fún ṣíṣe àgbéyẹ̀wò àgbékalẹ̀ àjẹmọ́nú ọ̀hún tí wọ́n sì tún béèrè fún sísan àjẹsílẹ̀ owó ìfẹ̀yìntì àtàjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yíká orílẹ̀-èdè yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti fọwọ́ sí àgbékalẹ̀ owó tó lé ní mílíọ̀nù lọ́nà 380 náírà láti san àjẹmọ́nú àwọn olùkọ́ fẹ̀yìntì láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan tó lórí òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ yìí ọ̀mọ̀wé Ológbóyèga Oyèbádé fi síta. Àtẹ̀jáde ọ̀hún fi kún pé owó náà yóò di sísan bẹ̀rẹ̀ látọjọ́bọ̀ ọ̀la. Àtẹ̀jáde náà tọ́ka sí pé orúkọ àwọn olùkọ́ fẹ̀yìntì tọ́rọ̀ kàn tí wọ́n dé díẹ̀ ní 2,000 tí wà lójú pátákó àjọ tó mójútó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níjọba ìbílẹ̀ àti pátákó iléeṣẹ́ ètò ìròyìn àti ìtanijí nípìnlẹ̀ yìí. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè INEC ti sọ dímọ̀ pé 23 lára àwọn òṣìṣẹ́ òun ló ti ń káwọ́ pọ̀nyìn báyìí lórí ẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú ṣíṣe ayédèrú ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò. Alága àjọ náà Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ló sọ eléyìí níbi ìpàdé ẹlẹ́ẹ̀mẹ́rin lọ́dún pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú èyí tó wáyé l'Àbújá. Alága àjọ INEC náà tún tọ́ka sí pé àjọ òun kò ní tẹ́tì nínú mímójútó ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò bó ṣe yẹ, èyí tó lóhun ṣe pàtàkì láti dá ṣẹ̀ríà tó yẹ fáwọn òṣìṣẹ́ tó bá ta sí àgẹ̀rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Yakubu mẹ́nubà pé láìpẹ́ lájọ òun yóò fi èròǹgbà rẹ̀ tó àwọn èèyàn orílẹ̀-èdè yìí létí nípa àti máa rí káàdì ìdìbò gbà láì làágùn, pẹ̀lú àfikún pé àjọ INEC ṣiṣẹ́ takuntakun láti ti àwọn káàdì ìdìbò tuntun yòókù síta. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ ṣe súnmọ́, àjọ elétò ìdìbò nílẹ̀ yìí INEC ti kéde pé àpapọ̀ àwọn tó ti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò ti di mílíọ̀nù 93.5. Àjọ náà ní mílíọ̀nù 5.5 làwọn tó ṣẹ̀ṣẹ̀ forúkọ sílẹ̀, yàtọ̀ sí mílíọ̀nù 84 tó ti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò tẹ́lẹ̀. Alága àjọ náà Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ló ṣàlàyé yìí l'Àbújá. Ọ̀jọ̀gbọ́n Yakubu ní òfin ètò ìdìbò ilẹ̀ ọdún 2022 la kalẹ̀ pé àjọ náà gbọ́dọ̀ ṣàfihàn ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan àti ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Bákan náà ló ní òfin là kalẹ̀ pé àjọ náà gbọ́dọ̀ gbé orúkọ àwọn tó forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò sórí ìtàkùn ayélujára rẹ̀ fọ́sẹ̀ 2 gbáko tó bá ti kó oṣù 3 tètò ìdìbò yóò wáyé. Ọ̀jọ̀gbọ́n Yakubu kéde pé àjọ òun yóò lé àwọn orúkọ náà mọ́ àwọn ibùdó ìforúkọsílẹ̀ láàrin ọjọ́ 12 sí ọjọ́ 25
oṣù kọkànlá ọdún tá a wà yìí. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti pàṣẹ kíkó àwọn òṣìṣẹ́ rẹ̀ àti mọ̀lẹ́bí wọn kúrò lórílẹ̀‐èdè yìí lórí ìròyìn pé àwọn onísùnmọ̀mí ń gbèrò láti kọlu ilẹ̀ yìí. Ṣáájú ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ké gbàjarè pé àwọn onísùnmọ̀mí ń gbèrò láti kọlu olú ìlú ilẹ̀ yìí Àbújá, ní pàtàkì jùlọ àwọn iléeṣẹ́ ìjọba, ilé ìjọsìn, ilé ẹ̀kọ́ àtàwọn agbègbè míì tó ṣe kókó. Látàrí èyí, ilẹ̀ Amẹ́ríkà ti pàṣẹ kíkó àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ aṣojú rẹ̀ lórílẹ̀‐èdè yìí àti mọ̀lẹ́bí wọn kúrò nílẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ tí ní kò séwu lóko lórí ohun tí ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Gẹ̀ẹ́sì sọ ọ̀hún. Mínísítà fétò ìròyìn tó gbẹ́nu ìjọba àpapọ̀ ṣàlàyé yìí mẹ́nubà pé iléeṣẹ́ ológun kò fìgbà kankan túra sílẹ̀ lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí. Ìjọba àpapọ̀ ti ṣàgbékalẹ̀ ìgbésẹ̀ pàjáwìrì àti owó ìrànwọ́ láti kojú làdúrí omíyalé nípa ìpèsè ẹ̀yáwó fáwọn olókoòwò àtàwọn míì. Ìjọba àpapọ̀ ní òye ṣàkójọ àwọn owó ọ̀hún nípasẹ̀ àṣẹ́sílẹ̀ owó epo rọ̀bì, àjọ tó mójútó ìpawọlé lórílẹ̀‐èdè yìí, ìkówójọ àtàwọn ọ̀nà bíi bẹ́ẹ̀. Iléeṣẹ́ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àtọ̀rọ̀ ìdẹ̀rùn ọmọnìyàn ṣàfi pé ìjọba àpapọ̀ ṣàgbékalẹ̀ náà láfikún àgbékalẹ̀ àkànṣe owó fọ́rọ̀ àyípadà tó ń bójú ọjọ́. Mínísítà tó wà fọ́rọ̀ ìdẹ̀rùn ọmọnìyàn àtàwọn ètò ìṣẹ̀lẹ̀ pàjáwìrì Hajiya Sadiya Farouk mẹ́nubà pé 2,012 èèyàn làwọn tó ti pàṣẹ làlúrí omíyalé pàdánù ẹ̀mí títí ọjọ́ 24 oṣù kẹwàá ọdún yìí, nígbà tí àpapọ̀ àwọn tó fara káásá làlúrí ọ̀hún lé ní mílíọ̀nù 3. Báńkì tó wà fọ́rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà ti sọ̀dímọ̀ pé àyípadà tó ń bá ojú ọjọ́ yóò ṣàkóbá fèrè oko fún bí 20 ọdún sásìkò tá a wà yìí. Ìgbákejì adarí báńkì náà fẹ́ kó hàn múṣagbára àyípadà tó ń bá ojú ọjọ́ àti iṣẹ́ àgbẹ̀. Ọ̀mọ̀wé Kevin Karu ló ṣàlàyé bẹ́ẹ̀. Ọ̀mọ̀wé Karu kọminú lórí bọ́pọ̀ orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà ṣe gbọ́kànlé òjò fún iṣẹ́ àgbẹ̀. Bákan náà ni ìgbákejì adarí báńkì tó wà fọ́rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà fẹ́ ká iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè ọmọnìyàn. Ọ̀mọ̀wé Bell Donfors tọ́ka sí pé bí ó tilẹ̀ jẹ́ pé pàtàkì ní iṣẹ́ àgbẹ̀ nídìí ìpèsè iṣẹ́ nílẹ̀ Áfíríkà, síbí ọ̀nà tí wọ́n ń gbà ṣiṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Áfíríkà kò jẹ́ kó wu àwọn ọ̀dọ́ láti kópa. Lábala eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí lóbìnrin tọ́jú orí wọn kò tí ì tó ọdún 17 Flamingos ti fìdí rẹmi sọ́wọ́ ojúgbà rẹ̀ tilẹ̀ Colombia lónìí. Lábala gbólóhùn gbà sí ọ níbi ìdíje tó kọ̀gùn sí àṣekágbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ń wáyé lórílẹ̀-èdè India. Ikọ̀ Flamingos ní àkọ́kọ́ nílẹ̀ Áfíríkà láti dé ìpele tó kọ̀gùn sí àṣekágbá ìdíje ọ̀hún. Ṣáájú ni Flamingos ti dúndùn dúnyà fún ilẹ̀ Amẹ́ríkà, èyí tó mú kógojá sí abala náà. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia ti fi tó ìgbìmọ̀ tó wà fọ́rọ̀ ètò ààbò lábẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé létí pé orílẹ̀-èdè Ukraine gbèrò láti yan àdó olóró tó lágbára láti bú fún ara rẹ̀ lórí ilẹ̀ rẹ̀. Aṣojú ilẹ̀ Russia nínú àjọ ìṣọ̀kan àgbáyé Dmitry Koyinski sọ fáwọn oníròyìn pé orílẹ̀-èdè òun ti fi ìwé ẹ̀sùn ṣọwọ́ sájọ ìṣọ̀kan àgbáyé lórí èyí. Oní àjọ ìṣọ̀kan àgbáyé kòkò láti fọwọ́ rọ́ ìwé ẹ̀sùn bẹ́ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Àmọ́ ṣá, ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky ti ní irọ́ gbu lẹ̀sùn tí ilẹ̀ Russia kà sóhun lẹ́sẹ̀ náà, pẹ̀lú àfikún pé ohun tí ẹ̀sùn náà ń tọ́ka sí ni pé orílẹ̀-èdè Russia ń gbèrò láti tún kọlu òun gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe. Ṣáájú ní ilẹ̀ France, ilẹ̀ Gẹ̀ẹ́sì àti ilẹ̀ Amẹ́ríkà ti ní àdáparọ́ lásán ní gbogbo ẹ̀sùn ọ̀hún. Èyí tí ilẹ̀ Amẹ́ríkà ló ti fojú hàn pé ń ṣe ni orílẹ̀-èdè Russia tó ń gbìyànjú àti kọlu ilẹ̀ Ukraine gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Èyí lópin ìròyìn ìrọ̀lẹ́ wa fún ti àkókò yìí. Aago 8:30 alẹ́ ni kẹ́ ẹ tún pàdé wa nígbà tá a máa mú àkójọpọ̀ ìròyìn wá fún yín. Ǹjẹ́ títí ìgbà náà, ẹ kú ojú lọ́nà.